Academy of Islamic Propagation. Akadib. Assalamu alaikum. Shall I tell you something which, if done, will increase skill towards the proposed Akadib University project? Should kindly inform us through this WhatsApp number. Is 080-337-88439. Glory be to Allah. Over 300 pious Muslims all over the world have thus far volunteered to be part of this divine scheme. By Allah's grace, the number keeps increasing on a daily basis. Dear brothers and sisters in Islam, if you are therefore ready for this monthly Fi Sabilillah, just inform us through this WhatsApp number, or you may send us your full name and the country you are residing. Then you will be added to the university support group within 24 hours. No amount is too small. May Allah make this gesture one of the reasons why you will be admitted into paradise. Ameen. Our bank account details: Zenith Bank, Akadib Proposed University Project, 10160599297. And for those who have already been added to the groups, kindly invite your family, relatives, friends, and neighbors to join the train of the monthly donors. Those who spend their wealth in Allah's way, by night and by day, secretly and publicly, will have their reward with their Lord. Join this train of donors today and become a pillar of support to this worthy cause of Islam. Assalamu alaikum. Academy of Islamic Propagation. Akadib. Káàárọ̀ Pastor Ṣe. Ẹ káàárọ̀ o. Mo láwọn ìbéèrè méjì kan tí mo fẹ́ béèrè ni. Kí ni ìbéèrè yín? Number 1, nínú àwọn audios tẹ́ ṣe, ẹ ní Ọlọ́run tí à ń sọ̀rọ̀ rẹ̀ òun náà ni Jésù olùgbàlà. Ní dispute ẹ. Ṣé Ọlọ́run ni Jésù? Ọlọ́run ni. Ok, ìyẹn bẹ́ẹ̀. Ẹ ní Jésù ni Olúwa tó tóbi jùlọ. Nǹkan kan ò tóbi ju Jésù lọ. Ní dispute ẹ. Ṣé kò sí nǹkan kan tó tóbi ju Jésù lọ? Nǹkan kan tóbi ju Ọlọ́run lọ. Mo lọ́lọ́run nìyàn. Ẹ tún ń béèrè pé ṣé kò sí tó tóbi ju Jésù lọ. Ṣé nǹkan kan tóbi ju Ọlọ́run lọ ni mo ti pè yàn lọ́lọ́run. Ẹ tún ní ṣé kò sí nǹkan kan tó tóbi ju Jésù lọ. Ó yẹ kí èsì yẹn ó ti sọ fún yín pé yes, ìgbà tó ti lè sọ pé Ọlọ́run nìyẹn, nǹkan kan ò ní tóbi jù lọ lọ́dọ̀ mi. Ọlọ́run ló lékè ohun gbogbo, everything wà lọ́ndà authority ẹ̀ ni. Kódà nínú àwọn audios yín, ẹni Jésù huwa Rabbul Alamin, Olúwa fún gbogbo àgbáyé, àgbáyé tá a mọ̀ ní o àti ń tá a mọ̀. Ẹ gbọ́rọ̀ yẹn náà gbọ́ dáadáa. Tí n bá nígbàgbọ́ náà báwo ni màá ṣe sọ síta? Ṣé ẹ wá lè rí ibìkan fún mi nínú Al-Qur'an tàbí nínú Bíbélì tí Jésù gangan ti sọ pé òun ni Rabbul Alamin? Láyéláyé, Kùránì ò kọ́kọ́ sọ̀pọ́tì ipe ọmọ Ọlọ́run ni Jésù níbi tí ó wàá sọ pé kó jẹ́ Rabbul Alamin. Possible. Ẹ lè rí yẹn nínú Kùránì. Ṣé àwa lè ṣàlè nínú Bíbélì tí Jésù ò bá jẹ́ Ọlọ́run, tí a bá lọ sínú the book of John chapter 14. So I begin from verse 13. Are you there? John chapter 14, verse 13. No. John chapter 13. I begin from verse 13. John chapter 13, verse 13. 13. I read. Yeah. Only ye called me Master and Lord, and ye say well, for so I am. Mombasa, in the book of John, chapter 14, I read from verse 7. Only if ye had known me, you should have known my Father also. And from henceforth, Mombasa, and from henceforth,
Ye know him and seen him and have seen him. Ẹ̀yin ti rí. So and Jésù ló wà níwájú ara ẹ̀. Jésù ló wà níwájú wọn. Jésù náà ló wà níwájú wọn tó ń bá sọ̀rọ̀. Ó wá ní nígbà tẹ́yin ti mọ̀ mí, ẹ ti mọ bàbá mi, ẹ sì ti rí. Now mo ń bọ̀ sá o. Philip wá dáhùn ní verse 8. Ipe Olúwa, show us the Father. So eléyìí náà ti tó fún wa. Verse 9 kí ni reply Jésù. Jésù wá wí pé, have I been so long time with you? Bí mo ṣe bá yín pé pẹ́ tó yìí, yet hast thou not know me. Philip, wọ́n Philip ò tún mọ̀ mí síbẹ̀ náà. Kí ló dé tó tún ń béèrè pé kí n ṣẹ̀ṣẹ̀ fi bàbá hàn yín? Nítorí pé ẹni bá ti rí mi, ó ti rí bàbá. I move quickly to the book of John chapter 20, verse 24. Níbi tí Jésù ti jí dìde kó farahàn àwọn ọmọ ẹ̀yìn. Tí Thomas ti ṣaláì gbàgbọ́. Ìgbà tí Jésù wá farahàn tí Thomas lóun ò gbàgbọ́. Kí ni Jésù wá wí? Ìgbà tí Jésù wá fi hàn pé kí wọ́n kó má bàa ṣaláì gbàgbọ́ mọ́. Fọwọ́ kan ọwọ́ mi. Fọwọ́ kan bí Thomas wá sọ wípé Jésù wípé nígbà náà ni ó wí fún Thomas pé mú ìka rẹ wá níhìn-ín kí o sì wo ọwọ́ mi, sì mú ọwọ́ rẹ wá níhìn-ín kí o sì fi sí ìhà mi, kí ìwọ má ṣe aláìgbàgbọ́ mọ́ ṣùgbọ́n jẹ́ onígbàgbọ́. Verse 28 Thomas wá wípé Thomas dáhùn wípé Olúwa mi àti Ọlọ́run mi. Tí Jésù bá ti ń sọ Ọlọ́run, ẹ̀jẹ̀kẹsẹ̀ ni ó ti dá Thomas lákẹ́ pé káì ni ò kí ń sọ Ọlọ́run. Pastor ẹ gbàgbọ́ àbẹ́ gbàgbọ́ torí mo rí pẹ́ rẹ́rìn. Ṣe rí ọ̀rọ̀ yín ẹ mọ̀ dídá sí mi ẹ dákun ṣe rí pé nígbà tẹ́ ń sọ̀rọ̀ mo dákẹ́. Ó ń bi í léèrè wípé Ànábì Isa huwa Rabbil Alamin, Lord of the world. Mú ìyẹn wá fún mi, mú bí tá ti pe Jésù ní Olúwa. Àbí tí Jésù ti pín tóun náà ti claim pé bẹ́ẹ̀ lòun jẹ́. Lord of the world. Ẹ wá máa wo ìgbà tẹ́ ń fún mi ní quotation lọ́sìn Jésù mention bàbá mi. Ọlọ́run ní bàbá, Ọlọ́run mention bàbá mi, Ọlọ́run ní bàbá. Ọlọ́run tí ẹni tẹ̀lé ọ̀rọ̀ yẹn níta. Mo bọ̀ ẹni tẹ́yìn pè lọ́lọ́run ó tún wá mention nìkan ní bàbá mi. Ìwà ní pé ń jiyàn ó padà tú sílẹ̀, ó tú ọ̀rọ̀ yẹn sílẹ̀ kí bá tìyẹn tó kanlẹ̀. Mo wá ń bọ̀. Ó ní nígbà tí ẹ ti rí mi, ẹ ti rí bàbá. Mo ń bọ̀. Àti èmi náà ni bàbá yẹn. Ṣé rí orí kan wà tí mo fẹ́ dúró lé lórí? Ẹni kò sí nǹkan tó tóbi ju Jésù lọ, kò sí nǹkan tó ju Jésù lọ. Láyé àti lọ́run kò sí. Ǹjẹ́ láyé àti lọ́run kò sí? Mo dúró sórí ẹ̀. Ta ló kọ́kọ́ dé nínú Màríà ìyá Jésù àti Jésù? Ọ̀rọ̀ tí ò lè ìtẹ́ ń béèrè yẹn, ọ̀nà ìtí ẹ̀ ń béèrè yẹn, ìtẹ́ ìgbàgbọ́ ti mọ̀, ẹni ta ló kọ́kọ́ dé nínú Màríà ìyá Jésù. Èèyàn bíyàn, ṣé ẹni tí a bí ló kọ́kọ́ dé ní àbí ẹni tí ó bíyàn? Rárá o, Jésù ni ó tóbi jùlọ. Ta ló tóbi jù nínú ẹni tó bí ni àti ẹni tá a bí? Ta ló kọ́kọ́? Ní kéèsì ti Jésù, ọ̀rọ̀ tó kọjá òye ènìyàn ní sẹ́rí kéèsì Jésù, ọ̀rọ̀ tó kọjá òye ènìyàn. Pásítọ̀ Ṣeun. Níbi tá ti mà, mo ń bọ̀ yín sọ̀rọ̀ níbi tá ti mà ní wípé, mo ń bọ̀ sọ̀rọ̀ níbi tá ti mà pé kọjá òye, how can a virgin give a birth? Kò kọjá òye ènìyàn. Àbí àyà Kùránì ò sọ? Ṣé virgin tó fi ṣe kí ni? Virgin tó bí ọmọ, àyà Kùránì ò sọ pé virgin ni Mary. Àwa Mùsùlùmí gbà yẹn gbọ́. How can obìnrin tó jẹ́ màmá wa àkọ́kọ́ Éfà jáde látara Adam? Ṣé èèyàn kò sí èèyàn? Ẹni kí ni ìyẹn fi ní ìbámu? Ìtò yàtọ̀ síra wọn tó jọra wọn ní wíwá. Ọlọ́run fa Éfà jáde láti ara Adam. Ṣé èèyàn kọjá òye èèyàn? Mẹlikisedeki nínú Bíbélì kò ní bàbá, kò ní ìyá. Ara àwọn mísírì tí ò yé, ara àbíkẹ́ tó ń yà sí lọ́dọ̀ Mẹlikisedeki ẹ̀sìn bá tún máa ń yà síbẹ̀. Náà yà tẹ́ ẹ̀ ní mọ̀ ń pa ẹ̀ ni.
mo máa ń sọ fáwọn èèyàn tẹ́fẹ́ òkè kàkà ẹ̀ mọ́ bọ̀sà máa jẹ́ pẹ́ sọ̀rọ̀ bọ̀ tẹ́ bá ti lọ sí ní fẹ́ kọ́rọ̀ ẹ̀ máa ọ̀rọ̀ báìbù kò ń ṣe mùsùlùmí kankan lágbàáyé fóun ní máa báìbù impossible ìwọ ní máa báìbù níbo ló ti rí tá ń kọ́ ẹ sẹ́yìn ń pè ní knowledge of the bible ìfẹ́ ẹ lè kóòtù ilé ẹ lè kóòtù ilé ìyẹn ní knowledge àbí ìyẹn kọ́ ní knowledge lórí pẹ̀lẹ́ kóòtù ilé ìtí ń jẹ́ rí knowledge of the bible kíkọ́ àti ìjọba sọ pé láyà àlámùá ilá Allahu wa rasikhuna fil ilmi àwọn wo ni rasikhuna fil ilmi yẹn wọ́n láwọn tó grand in knowledge. Now, àwọn tó ń grand in knowledge yìí Pastor Ṣeun mi ò fẹ́ kí a máa yà lọ mi ò fẹ́ ká bọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ Mẹ́líkísédékì mo fẹ́ ká padà wá sẹ́yìn padà lórí àwọn nǹkan tẹ́ ẹ ti sọ orí ìwé Rabbul Alamin la wà ẹ ṣìrànlọ́wọ́ kan fún mi ẹ bá mi ṣí John chapter 14 ẹ kà verse 28. ẹ kà fúnra yẹn ibi tẹ́mi kó tèmi ni mo kà. Okay, you have heard me saying I am going away and I'm coming back to you. Jesus sorrow. If you loved me, you will be glad that I'm going to the Father. You will be glad that I'm going to the Father. For the Father is greater than I. Bàbá mi tóbi jù mí lọ. Ẹ̀yin dẹ̀ sọ wípé nǹkan kan ò tóbi jù Jésù lọ. Yẹn kọ́. Ẹ ṣeun. Ìtí mo fi lẹ́ẹ̀ ní understanding sí Jésù nìyẹn. Ẹ ò sì lè ní nítorí wípé ó ti sọ nínú ọ̀rọ̀ ẹ̀ wípé àtèmi o àti bàbá mi o ẹyọ kan ni wá. Ó ṣe wá sọ wípé bàbá wa sọ pé òun bọ̀ ta ẹ bá wa ní ọbẹ̀ yẹn o ẹ bá mi ṣàlàyé ilé. Òun bọ̀ ta bàbá wa ní bàbá òun gbé ta ọ̀rọ̀ ara ẹ̀ náà ló ń sọ ọ̀rọ̀ ẹ̀mí ló ń sọ. Ọ̀rẹ́ lè sọ ọ̀rọ̀ ẹ̀ kò lè yé ẹni ara rárá yìí. Ṣẹ́rí problem of kí n sọ pé ìtẹ̀pẹ̀rẹ̀ àyìn comparative ni wípé ẹ gbéra ẹ rí i pé mo sọ ní voice note yẹn wípé wọ́n ti gbéra wọn kalẹ̀ ní ìṣìnà fún àwọn ènìyàn. Gbogbo ìṣìnà fún àwọn ènìyàn. Ẹni Islam tá a gbé lọ́wọ́ ìṣojú ọ̀nà Pastor Ṣeun. Mo ní kí èyí sọ̀nà lọ sí àlìjánà ní ọ̀nà ní ọ̀pọ̀. Mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ dáhùn question mi. Ṣé èèyàn lè tóbi ju ara rẹ̀ lọ? Torí Jésù sọ wípé bàbá mi tóbi ju mi lọ. Ẹ̀yin dẹ̀ sọ fún ní bàbá. Èmi ti wá fún yín pé ó ní àti mi o àti bàbá mi o ẹyọ kan ni wá. Fine. Jésù bá ń rí bá sí bàbá ó ń rí bá sí reality bó ṣe jẹ́ gangan nínú lọ́hùn ẹ̀ẹ́dẹ̀ lè ní understanding sí láti understanding. Torí mi náà ò lè tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó mùsùlùmí ni mi tẹ́lẹ̀ torí mo gbọ́ tẹ nínú kíni yín tẹ ara ẹ̀rọ tẹ̀ ń pa kiri nìyẹn o. Ẹni àwọn Christian ló ràn àwọn kìnnì kan ló gbowó fún un. My background mo sọ ọmọ Ìlọrin ni mí alóore làdúgbò wa nílọrin mọ́ríkàsì Agége mo ti kéwú. So bẹ́ẹ̀ lè mọ̀ wípé Christian kan tó fi owó fún mọ́ríkàsì l'Agége. Ọdún ọ̀dẹ́mi kí ni yẹn ní ṣe ọdún tí mo kéwú mọ́ríkàsì èyí tí mo kéwú mọ́ríkàsì yẹn ló bá fi hàn yín pé mo ké àbí mi ò ké. Mi ò sọ pé ẹ̀ kéwú mò ń béèrè pé ọdún wo ni àwọn wo ni. Kí lọ́dún tí mo ké ní mọ́ríkàsì yẹn ọdún kí ni tẹ́fẹ́ fi yẹn ṣe. Ó dà Pastor àbí mo tún fi yẹn parọ́ náà ni. Pastor Ṣeun ẹ dáhùn question mi ẹ ṣàlàyé fún mi torí ó ní kàǹkà tí mo fẹ́ bi yín léèrè nítorí Ọlọ́run. Jésù sọ wípé bàbá mi tóbi jù mí lọ ẹ̀yin dẹ̀dẹ̀ ká sí pé Jésù náà ni bàbá àbí bẹ́ẹ̀ kọ́. Òun náà ni. Ṣé èèyàn ẹ wá bá mi ṣàlàyé sìn bàbá mi ó tóbi jù mí lọ my father is greater than I. Ta ni father yẹn ta ni high yẹn tó bá yẹ pé father náà ni high tó jẹ́ pé high náà ni father that means Jésù sọ wípé mo tóbi jura mi lọ yes or no. Ẹ ṣeun sá ẹ lè ní àgbọ́yé sí láyé. Ẹ ṣàlàyé fún mi ẹ má ti ṣe àgbọ́yé. Àlàyé tí mo ti ṣe fún yín ó yẹ kó ti yé yín ẹ̀yin náà lọ jòkó lẹ́ you go and ponder on it. Ìpè me and my father are one. So tó bá wá ń rí fáà sí bàbá yẹn bàbá tá a rí ní ìtí ń jẹ́ Àfà Yusuf nísìnyí ìtí Àfà Yusuf ti ń jẹ́ Àfà Yusuf ìjẹ́ni a lè rí lójú báyìí ìtí ń jẹ́ Àfà Yusuf pé this is again Àfà Yusuf in body in person tá a mọ̀ real Àfà Yusuf gangan abẹ́ẹ̀ ni rí lẹ́yìn gangan tẹ́fí ń dó tẹ́fí ń jẹ́ yìí. Ẹni náà onígbàtẹ́ ẹ̀ bá ti lè sáà ní provide ẹ̀ lè rí kò lè ṣeéṣe ẹ̀ máa ní àníṣe ọ̀rọ̀ Jésù ó kọjá òye ènìyàn. Ó kọjá òye ènìyàn. Tó bá kọjá òye ènìyàn
definitely ọmọ èèyàn kankan ò lè mọ̀ nìyẹn, ẹ̀yin ò lè mọ̀ torí pé ẹ̀yin náà ọ̀rọ̀ ti wáyé ọ̀rọ̀ ti wáyé ẹ bá mi gbọ́ quotation lè wípé ọ̀nà tí mò ń bọ̀ ṣàtẹ tó kó jẹ́ anything ọ̀rọ̀ tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀mí ẹni tó bá kọjá yẹn ni ẹ̀mí náà lè mọ̀ but Jésù ti ṣèlérí tí ó mú ká mọ̀ ká ní ká fi ní tọrọ understanding sí ohun tí òun sọ yẹn which is Holy Spirit and Holy Spirit yìí kò lè wà nínú ayé ẹnì kankan bí kò ṣe wípé ìwọ tó o bá ti jẹ́wọ́ Jésù yìí àwọn la fi ẹ̀bùn ẹ̀mí mímọ́ fún kì í ṣe àwọn tó ń takò ẹni tó bá àwọn tó láwọn takò kànábì ni more than a prophet. ẹni tó bá ti jẹ́wọ́ Jésù á fún ní ẹ̀bùn ẹ̀mí mímọ́ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀. tó bá ti confess ní past is gbogbo àtúwà àti olùgbàlà. níbo ni Jésù ti sọ Jésù lẹ́sàn tẹ̀lé ó yẹ fún mi ó yá chapter and verse tí Jésù ti sọ ń tẹ̀ sọ yẹn. ẹ sọ fún mi o. ẹ bá mọ̀ sí ni ẹ sọ pé ẹ mọ̀ ẹ sọ fún mi. Bíbélì wípé mò ń bá yín sọ̀rọ̀ ó lẹ́yìn lọ ń wọnú ìwé mímọ́ ó lẹ àmì Jésù ní sẹ́ńpọ̀rọ̀ Jésù ni ó lẹ sì rò pé that is book of John o so ẹni block of chapter 5:29 pé ó lẹ rò pé nínú wọn lẹ ó ti ní ìyè àìnípẹ̀kun nítorí pé tí n bá fi hàn yín kan. tẹ́ ẹ sọ yìí ó yẹ ẹ fi hàn mí pásítọ̀ Ṣeun ó yá. Ipe ẹ ti gbàgbé tẹ́ ẹ sọ ni. ní ìgbàgbé ipe ká jẹ́wọ́ Jésù. Ẹ pé ká jẹ́wọ́ ẹ̀ ní Olúwa àti olùgbàlà wa. Pé tá a bá ti wá gbé ẹ̀mí mímọ́ ti wá dé fún wa. Ẹ bá mi ẹ gbọ́rọ̀ yìí o in the book of Luke chapter 9 verse 23. A fẹ́ gbọ́. Ó sì wí fún gbogbo wọn pé bí ẹnìkan bá ń fẹ́ láti máa tọ̀ mí lẹ́yìn. Luke chapter 9 verse 23. Àtúntò bí tí Jésù ti sọ̀rọ̀ yẹn tí the laws of the world Rabbil Alamin mú wá nu Bíbélì o. Ẹgbẹ́ náà retí rọ́bùlẹ̀ ẹ̀ṣẹ̀ retí àwọn tí mo ti mú wá yẹn mo ti pé kùtù jẹ́ ti pè lólúwa tó ní bẹ́ẹ̀ lòun jẹ́ ó lẹ́ ń pè mí ní Olúwa ó ní bẹ́ẹ̀ ni mo jẹ́ wọ́n ti pè lọ́lọ́run lójú ẹ̀ kò dispute kò tí ì sọ pé bóun ṣe jẹ́ nìyẹn àbí. So now ó ní nísìn ó ní ibi tí mo kóòtù fún yìí nísìn ipe tí ẹnìkan bá ń fẹ́ láti 23 lẹ́nìkan bá ń fẹ́ láti tọ̀ mí lẹ́yìn wípé ní jíjẹ́wọ́ ẹ̀ ni mò ń sọ o wípé àwọn la ó fi ẹ̀bùn ẹ̀mí mímọ́ fún so mò ń bọ̀ o wípé tẹ́nìkan bá ń fẹ́ láti tọ̀ mí lẹ́yìn ẹni ẹni tó ṣe ara rẹ̀ Jésù ni ó ló sì wí fún gbogbo wọn pé bí ẹnìkan bá ń fẹ́ láti máa tọ̀ mí lẹ́yìn kí ó ṣe ara rẹ̀ kí ó sì gbé àgbélébù rẹ̀ ní ìjọ gbogbo kí ó sì máa tọ̀ mí lẹ́yìn màá tún mú yín lọ nínú ìdúkọ̀ pa mo ń bọ̀ sa kò bá mú ẹ tó bá fẹ́ tọ̀ mí lẹ́yìn kó gbé àgbélébù kó tẹ̀lé mi lẹ́yìn àní ẹ sọ pé ẹ fi ẹnu ara yín jẹ́wọ́ pé èmi ni Olúwa àti olùgbàlà ẹ̀mí mímọ́ òde fún yín ẹ fi yan mí kí ló dé tẹ̀ ń sá kàkiri ẹ lè mú wá ní tẹ̀ ń sá kàkiri. kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀dẹ̀fẹ́ kí n ẹ̀dẹ̀ retí ẹ̀pèyàn ní Ọlọ́run ẹ̀wà ni kó máa sọ̀rọ̀ bí ènìyàn ó ṣe sọ̀rọ̀ tó bá ti sọ̀rọ̀ ó ń sọ̀rọ̀ aláàkọ́dìrì òkú ni tí Jésù ṣe ó ń jẹ́rìí rẹ̀ abáyọ̀sù mo láyọ̀ láti sọ fún yín pé ẹgbọ́rọ̀ mi pásítọ̀ ṣẹ́rí èmi máa ń fẹ́ nǹkan tó direct èmi máa ń fẹ́ nǹkan tó nítumọ̀ ìbéèrè kejì mo ń bọ̀ ìbéèrè kejì tí mo fẹ́ dún lérè máa padà síbẹ̀ torí pé mi ìfẹ́ kẹ́ kọ́ọ̀tì nǹkan tá à ń sọ yìí òun náà ni ṣé ẹ̀yin ready fún public debate àwọn èèyàn bẹ́ẹ̀ ni public debate. Ẹ sọ fún mi náà kí ni ìtumọ̀ public debate lé lórí ìdẹ́kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí. ní ta fẹ́ sọ̀rọ̀ lórí ni wípé ẹ̀yin ti jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ọ̀nà Islam kì í ṣe ọ̀nà sọ́dọ̀ Ọlọ́run. sọ́ọ̀rì bẹ́ẹ̀ ni o kì í ṣọ̀nà sí àtẹ́bí dálì jẹ́nà tẹ́lẹ̀ ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ ń kéde ẹ̀yẹn. èmi sì sọ wípé ọ̀nà sí Islam nìkan ní ọ̀nà táfi rújú rí Ọlọ́run. ẹ já wá jọ pé gbogbo ayé jọ ká bọ́ sí gbangba ká fún yín ní táìmù kẹ́ ẹ sọ̀rọ̀ bí Islam ṣe sọ̀nà bó ṣe jẹ́ pé ká gbà pé Jésù lọ́lọ́run lọ́nà kémi náà sọ̀rọ̀ ká pe Christian ká pe Muslim kí ayé bá wa jọ́ọ̀jẹ̀ ẹ mọ́ farapamọ́ pé ń sẹ́ndí ọ́díò ẹ jẹ́ àjọ bọ́ sí gbangba and we are ready to sponsor it àwọn èèyàn gá sọ pé tẹ ẹ bá rẹ̀ wà
tí ìṣòwò mo fẹ́ fowó wọn ṣe tí wọ́n ní mò ń kéde Jésù torí owó ni. ní ìdí owó wọn. ọjà tó bára ni. ẹ̀yin ká sọ fún mi wípé rédíò káde organize kájẹ gbogbo ayé mà kó ti ya ìjọ wo ni ká mú. now èmi ti sọ tèmi báyìí ó sì ti lọ gbogbo ayé ti gbọ́ ẹ̀yin náà sọ ti yín ẹ jẹ́ kó lọ kí gbogbo ayé ó gbọ́ ẹ kọ́kọ́ fọ̀rọ̀ dìbé tilẹ̀ náà ìjọ wo ni ẹ kọ́kọ́ fọ̀rọ̀ dìbé tilẹ̀ náà. ṣé ẹ̀yin ò rẹ́dì. kí ni mo fẹ́ máa bá yín dìbéètì lé lórí kí lèmi àti ìfẹ́jọ́ dìbéètì lé lórí ẹni ti sọ ẹ̀yin náà sọ nísìsiyìí pé mo ti sọ pé mo ní ìsìláàmù èsọ̀nà láti rí Ọlọ́run. very good. èmi wá ń béèrè pásítọ̀ Ṣeun ìjọ ká ṣe debate ṣé ẹ rẹ́dì fún debate àti ẹ rẹ́dì fún debate. We are going to sponsor it. As for me when I'm ready okay ẹ̀jẹ̀ sọ báyìí pé tí ó bá ti ní oore ọ̀fẹ́ because bí mo ṣe wà yìí ìrìn àjò ayé mi ti kó nírin ara nígbà tí mo wà nínú Islam tí máa fara ṣe nǹkan so kí ẹni tó rán mi iṣẹ́ bá ti ní ó yá mo yọ̀ǹda lọ bá ṣe dìbẹ́tì mo promise yín 100% ẹ rí i pé mo pè yín fúnra lára mi nígbà tí mo rí i pé mo available I will call you myself ohun tí mi ò ní ṣe mi ní sọ so I will not promise you now and you ẹ lọ sọ ní public pé ó ti grant debate o ẹ tún máa sọ nǹkan míì lẹ́yìn ẹ̀ because ẹ máa sọ ẹ máa kúkú gbogbo ẹ máa fabricate ọ̀rọ̀ láti lè jẹ́ kán sáré yìí pé ẹ wà ń bẹ o ẹ ṣe o now ọ̀rọ̀ ni mo sọ yìí sà yìí pé ẹni tó rán mi ń ṣẹ́ tó bá wí pé lọ bá a ṣe debate 100% assurance mo fún yín pé I will call you myself. Ẹ sábà pé mo pè yín láàárọ̀ yìí. Pásítọ̀ lórí pẹ̀lú padà yìí. I will call you myself. Mo ti gbọ́ ìyẹn. Now ẹ bá mi ka Mark chapter 15 verse 34. Kí ló wà ń bẹ̀ yín ni kí ẹ sọ? Ó ní at the 9th hour Jesus cried with a loud voice. Jésù pariwo lóhùn lára. Say Eloi Eloi lama sabachthani. Which is being interpreted my God. Ọlọ́run mi. Jésù ní sọ̀rọ̀ my God Ọlọ́run mi why have you forsaken me èé ṣe tó o fi kọ̀ mí sílẹ̀ ǹjẹ́ Ọlọ́run kí lè kọ̀ Ọlọ́run sílẹ̀ that is my good question. Ẹ ṣeun kò possible kọ́lọ́run kọ̀ Ọlọ́run sílẹ̀ ara mystery ara rọ́ọ̀sì kúnà fèlè élímì ara wípé àwọn tán grand in knowledge wọn àti èsì pé wọ́n ń fara tẹ̀lé ọ̀rọ̀ wọ́n wọ́n rò pé àwọn lè fi ọ̀rọ̀ Ọlọ́run kóòtù Ọlọ́run tí ó dẹ̀ possible bí ìròyìn báyìí. ẹ̀yin tẹ́ wá ní. mo ń bọ̀ sà ẹ sọ ẹ̀mílẹ̀ wa níṣẹ́ Ọlọ́run àníṣe ọ̀rọ̀ Jésù láì ṣe pé èèyàn yẹ ẹni mọ ẹni ìgbọ́yé ẹni ìgbọ́yé tó Jésù gbogbo ayé gbogbo ẹgbẹ́ ṣe ń sọ̀rọ̀ gbogbo ayé ń kọ́ yín báyìí bí mo ṣe ń sọ. mo mọ̀ náà. Mark chapter 15 verse 34. My God, why have you forsaken me? Ẹ sọ ìtumọ̀ ẹ̀ fún mi. Ọlọ́run mi, Jésù ní Ọlọ́run mi, èé ṣe tó o fi kọ̀ mí sílẹ̀. Ṣé ẹ mọ̀ pé àti ìwọ náà, Bíbélì jẹ́ ẹlẹ́gbàgbọ́ nǹkan la kọ́kọ́ dúró sórí ẹ̀ náà. Ẹ má pọ̀ jẹun nítorí Ọlọ́run o. Kẹ́rí àwọn fásitì tẹ̀ ń kóòtù wọ̀nyí, mo ti sọ fún yín kálẹ̀ ti gbó sórí ọ̀rọ̀ mi tí mo wí yẹn lè lágbọ́yé sí kìí ṣe mùsùlùmí ẹlẹ́ran ara tí ó lágbọ́yé sóhun tẹ̀mí. kódà kí n tó sọ pé kìrìsìtẹ́nì gan tó dájú pé ìjẹ́ kìrìsìtẹ́nì rẹ̀ ò dúró èdè ìtọ́rẹ̀ ẹ̀ sọ̀rọ̀ pé èdè sọ̀rọ̀ sọ pé gbogbo tó ń pè mí ní olúwa. ó yẹ ká mi dáhùn question yẹn. mo ń bọ̀ sà níta ní kí n dáhùn bíbá yìí ìpè ṣe Ọlọ́run ó tún lè kọ̀ Ọlọ́run sílẹ̀ mo fi sọ pé òun ni mo ń ṣàlàyé fún yín pé náà yíyà yẹn èyí tí ó lè yé yín ni kò sí lè yé yín nítorí wípé ọ̀nà olẹ́wà fi ṣàlàyé tí ó fi yé mi gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ mo fẹ́ ní ìmọ̀ lọ́dọ̀ yín adẹ̀ka nínú Bíbélì tí Jésù sọ wípé Ọlọ́run mi ò èé ṣe tó fi kọ̀ mí sílẹ̀ ẹ dákun ẹ bá mi ṣàlàyé lọ́nà tí ó gbà yé mi bí Ọlọ́run tún ṣe kọ̀ Ọlọ́run sílẹ̀ bóyá ẹ má rojọ́ ẹ má sọ nǹkan ẹ ṣàlàyé yẹn fún mi lọ́nà tí ó gbà yé. ẹ bá fẹ́ kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi tí ẹ̀kọ́ mi ó sì yé yín ẹ kọ́kọ́ fi ààyè yín fún Jésù ẹ jẹ́ wú ẹ̀ ní Olúwa àti olùgbàlà yín
Tẹ́ bá ti jẹ́wọ́ ẹ̀ ó dẹ̀ ti ṣèlérí wípé ìyá àwọn tó ń bá a sọ láti mo lè sáré ṣe yẹn ìjẹ́wọ́ tó yẹ jẹ́wọ́ bẹ́ẹ̀ jẹ́ mọ̀ pé kàwé lórí ahọ́n ni. So definitely gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ fún àwọn ayé kò lè yé wọn kí ló dé tẹ̀ wọ́n ń ṣe wàhálà sí ó mì kí gbogbo mùsùlùmí pátá tẹ́ ṣe ọ́díò sí kò lè yé wọn àfi kí wọ́n kọ́kọ́ gbà pé Jésù ni Olúwa àti olùgbàlà bẹ́ẹ̀ ni àbúrò. Bí ò ṣe yé mi náà tẹ́lẹ̀ not until ìgbà tí mo gbà kò yé mi náà tẹ́lẹ̀ not until ìgbà yẹn káwọn kó wá lè yé àwọn yẹn náà àfi kán kọ́kọ́ gbàgbọ́ yìí náà ti sọ pé àfi kán ìyẹn ni mo ṣe ń pè wọ́n pé ẹ máa bọ̀ ó lè yé yín kí ọmọ lè máa fi ara bíbélì fún yín mọ́. ó ti wá yé mi ó fi hàn wípé gbogbo ẹni tí ó bá kọ́kọ́ gbà pé Jésù ni Olúwa àti olùgbàlà gbogbo wàásù yín lórí social media yẹn lórí WhatsApp mi ó mì pé kò nítumọ̀. Kí ló dé tí ò ní túmọ̀ as long as tó bá ti gbà ó ní túmọ̀ náà. Tí wọn bá gbà ń kọ́ lọ́dọ̀ rẹ̀ kò sọ̀rọ̀ yẹn. Mùsùlùmí ò gba Jésù gẹ́gẹ́ bí Olúwa tó lùgbàlà ọ̀nà wo ni yóò ṣe wá gbà nítumọ̀ sí Mùsùlùmí. Tẹ́ ẹ bá mọ iye ìpè tẹ́ ẹ bá mọ iye Mùsùlùmí tó ti fa ayé ẹ̀ fún Jésù yẹn ní sọ́ńtẹ́sọ lórí lórí pọ́sì ló ti tẹ́ gbọ́ yẹn. So àwọn Mùsùlùmí tó wá fayé wọn fún Jésù lọ́dọ̀ yín yẹn àwọn ti kọ́kọ́ gbà wípé Jésù ni Olúwa àti olùgbàlà tẹ́lẹ̀ lọ́rọ̀ yín fi yé wọn bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ kọ́. Báwo ni wọ́n ṣe gbà ní tí mo sọ yẹn wọ́n pè wọ́n dẹ̀ pé with sincere heart sọ kàn àtakò wípé iṣẹ́ ẹ sọ yẹn o ẹ ṣàlàyé now kí ni first step gangan wọ́n dẹ̀ fi yé wọn wípé ìyẹn first step ni wípé ẹ kọ́kọ́ náà ní Jésù yìí ṣe é gbàgbọ́ ìgbígbà gbọ́ ló jíṣẹ́ kọ́ o kí làwọn ṣe ọ̀rọ̀ dẹ̀ lọ ìfẹ́ ṣe nìyí ẹ jẹ́wọ́ ẹ confess ẹ from your heart so wọ́n dẹ̀ nígbà tó ti lè ṣe conversion I don't know them nígbà àbí mo nírètí kẹ̀kẹ́ lọ́dọ̀ wọn and I don't want to know them. ẹni tí mo nírètí kí wọ́n máa mọ̀ wọn ni wípé Jésù yẹn so irú ẹ̀yin náà ní sí kò sí tó gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tó fẹ́ ti ṣe kọ̀ǹfìtì àwọn èèyàn ẹgbẹ́ra yín kalẹ̀ ní ìsìnà. ẹgbọ́n mi kẹ́tọ́. àbá ìṣù my final say ni wípé láì ní Jésù ẹ̀ lè dá nìjà náà àti gbogbo àwọn tó ń gbọ́ mi pátá ìdá mùsùlùmí ni o abọ̀gún ni o ọjọ́ ọwọ́ rẹ̀ fà láì ní Jésù lè dá nìjà náà ṣùgbọ́n àpọ̀dá ọ̀nì ẹ̀gbọ́ òsínbẹ̀ àmọ́ mo tún promise ni mo repeat ẹ̀ yìí pé sẹ́ni tó rán mi ń ṣẹ́ mi ìbẹ̀rù ẹnikẹ́ni mi ìdẹ̀ fíà láti lọ pàdé ẹnikẹ́ni kẹ́ni tó rán mi ń ṣẹ́ bá ti ní lọ́ba mi ní ṣe jẹ́ni tó rán mi lọ I will call you myself ẹ kéde fáwọn ènìyàn pé ẹ̀yin àti pásítọ̀ tí òun yẹ o ẹ fẹ́ pàdé so masalam. ẹ má sá lọ o. sá lọ kẹ̀ sá lọ fún lórí kiri. ó yẹ ẹgbọ́n mi pásítọ̀ Ṣeun. ẹni kì í má sá lọ fún ta ni. iná ni àní ẹ mọ́ kọ̀ọ̀tẹ̀ ni mò ń sọ mo rí pé ẹ ti fẹ́ dágbére ẹ mọ́ dágbére pásítọ̀ Ṣeun. ìbéèrè nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ láti yìí mo wá fi Ọlọ́run alààyè mo fi bẹ̀ yín ẹ̀ ń tẹnumọ́ nǹkan kan jù pé Jesus says you should accept me as your personal Lord and Saviour ṣé ẹ rí ọ̀rọ̀ méjèèjì yẹn mo rẹ́dì láti submit fún yín ní ìsìn all I need is that. àfa Yusufu ìrọ̀lẹ́ ń pa ẹ̀ ẹ̀jẹ̀ ń béèrè kẹ́ẹ̀dẹ̀ fún mi lẹ́rìí. ọkàn yín jẹ yín lẹ́rìí. ẹ jẹ́ kí n béèrè ẹ mọ̀ sá lọ ẹ mọ̀ sá lọ ẹ jẹ́ kí n béèrè. tó dájú kí yín lọ́dún sọ̀rọ̀ tó fi ra ẹ̀hàn pọ́mọlúwàbí ó ní àti mo kàn pé èmi ò pè láti ìgbà tọ́rọ̀ ń lọ padà next time ìtúnjẹ sáàmù náà lè padà ìṣẹ̀jáde tó mẹ́ ètè ẹ̀sán láti máa pàrọ̀ ìṣẹ̀jẹ̀ ètò mẹ́ta sí eléyìí náà fún gbogbo ayé kan gbọ́ wọ́n bá fẹ́ẹ́ sì kan gbọ́ lọ́wọ́ yìí ẹni tí ò bá ti ní dé ẹ̀ lè dá lè jẹ́ náà o ẹ̀ sí àbá ìṣù tí bá ti ní ìtọ́ni ìdarí pé ti ń pè é. Let me ask you this question. Báyìí ni pásítọ̀ Olúwaṣeun ṣe cut fóònù mọ́ mi létí tí wọ́n dẹ̀ sá lọ lórí fóònù tí wọ́n àdẹ̀ jẹ́ kí n ráyè béèrè àwọn àbẹ̀rẹ̀ tí mo fẹ́ béèrè. Well, kò sí problem. Innal hamdalillah nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruhu wa na'udhu billahi min shururi anfusina wa min sayyiati a'malina. Man yahdihillahu fala mudilla lahu wa man yudlil fala hadiya lahu. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba Allah ọba ọ̀kan ṣoṣo
ọba tí ààrẹ ní fi wé ọba tá ààrẹ ní fi jọ ọba tójú kan ò rí bẹ́ẹ̀ ni olórí gbogbo ojú ọba tó jẹ́ pé ní ọlánú àánú ẹ̀ òun ló máa ń fọmọ èdè ènìyàn mọ̀nà ẹni tí ọlọ́run bá fi mọ̀nà kò sí ẹnìkankan tó lè ṣì lọ́nà ẹni tọ́lọ́run ò bá sì jẹ́ kó mọ̀nà náà gbogbo ilé ayé yìí ò lè sọ wípé kó mọ̀nà àwa jẹ́rìí wípé ọ̀kan ṣoṣo ni ọlọ́run kò lórogún kò lọ́bà kan ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ ọlọ́run ni ẹrúsìn ọlọ́run ni pẹ̀lú atọrọ fún ànábì wa Muhammad àwọn ará ilé ẹ̀ àwọn companions àti gbogbo àwa mùsùlùmí tá à ń fi ìtẹ̀lé wa tá a fi ń tẹ̀lé ti òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o conversation èmi àti pastor Olúwaṣeun tí ó kílèmù pé òun jáde ní ilé kéwú kan tó gbajúgbajà ní Nàìjíríà lẹ́yìn ìgbà tí òun ti fi ọ̀pọ̀lọpọ̀ ọdún jẹ́ mùsùlùmí nígbà tó ń wà nílé kéwú ṣùgbọ́n nígbà tó ń jáde tó ń parí tán nílé kéwú yìí òun padà di Christian. Mi ò ní sọ̀rọ̀ much púpọ̀ lẹ́yìn àwọn nǹkan tí a ti láǹfààní tá a ti gbọ́ yìí ṣùgbọ́n mo kàn fẹ́ ṣe àwọn little analysis lórí audio conversation èmi àti pastor Ṣeun tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ káwa mùsùlùmí ká fi máa dúpẹ́ fọlọ́run pé ọlọ́run ọba nínú ọlánú àánú ẹ̀ ó ṣàánú wa ó fi wá sí ojú ọ̀nà Islam ìbá ṣe pé ọlọ́run ò fẹ́ràn wa ìbá ṣe pé àánú ọlọ́run ò sí lórí wa àwa náà ò bá wà nípò pastor Ṣeun lénìí àwa náà ò bá sì máa sọ àṣẹ àwa náà ò bá wá gbà wípé àfi ká jẹ́wọ́ pé Jésù ní olúwa àti olùgbàlà ó ní èèyàn fi ń bọ ojú rí ọlọ́run pàdé àwa náà ò bá gbà pé àfi ká accept Jesus Christ as our Lord and Saviour òun láfi rí ìjọba ọ̀run. Mo fẹ́ kẹ́ ẹ lọ ṣe àkíyèsí wípé ìbéèrè mi àkọ́kọ́ tí mo kọ́kọ́ béèrè lọ́wọ́ pastor Ṣeun òun náà ni wípé nínú àwọn audios tí wọ́n ti ṣe ǹjẹ́ pastor Ṣeun gbà wípé gẹ́gẹ́ bí wọ́n ti sọ ọlọ́run ni Jésù. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tí pastor Ṣeun ya ẹnu láti fi ṣàlàyé láti fi sọ fún mi wípé Jésù ni ọlọ́run ọlọ́run sì ni Jésù. Allahu Akbar. Ẹ̀yin ọmọ ìyá mi ní ẹ̀sìn Islam a ní ìdí ẹ̀rí kankan mọ́ a ní ìdí ká ṣe wàhálà gbogbo àwọn audios tẹ́ ẹ ti gbọ́ tí arákùnrin ṣe ó yẹ kẹ́ ẹ mọ̀ pé audio ìṣìnà ni ó yẹ kẹ́ ẹ gbà pé audio ànú ni torí pé gbogbo ọmọ ẹ̀dá ènìyàn tó bá ti gbà pé ọlọ́run kan wà lẹ́yìn ọlọ́run wọn à sí lójú ọ̀nà wọ́n wà lójú ọ̀nà ànú eléyìí clear kì í ṣe pé bóyá fi ń bẹ nìkan kan jẹ́ this is straight forward gbogbo ẹni tó bá ti lè la ẹnu tó bá ti lè sọ wípé ọmọ ẹ̀dá ènìyàn jẹ́ ọlọ́run kẹ́ ẹ kọ́kọ́ gbà wípé gbogbo tó bá kù tí ó máa sọ ọ̀rọ̀ òmùgọ̀ ni ọ̀rọ̀ àṣẹ ni ọ̀rọ̀ tí ì ṣe ọ̀rọ̀ ọlọ́gbọ́n àti ọ̀rọ̀ ẹni tó ti sọnù. Ẹ rí wípé nínú response tí pastor ṣe ń sọ ó ní ọlọ́run ni Jésù tí í ṣe ènìyàn bó ti sọ nìyẹn o Jésù ènìyàn ọlọ́run ni ẹ gbọ́ bó ti sọ. Mo lọ́lọ́run nìyàn ẹ tún ń béèrè pé ṣé kò ní tó tóbi ju Jésù lọ ṣé nǹkan kan tóbi ju ọlọ́run lọ ni mo ti pè yàn lọ́lọ́run. So bíbélì dẹ̀ jẹ́ ká mọ̀ pé ní Numbers chapter 23 verse 9 bíbélì ń sọ fún wa wípé God is not a man. Jésù ò kì í ṣe ọlọ́run. Ẹ wá wò ẹni tó wá ń sọ wípé Jésù jẹ́ ọlọ́run ṣóun ti gbàgbé ni ṣé pastor ṣéun ti gbàgbé wípé ní Luke chapter 2 verse 21 bíbélì sọ pé wọ́n dá abẹ́ fún Jésù ní Luke chapter 11 verse 27 bíbélì jẹ́ ká mọ̀ wípé Jésù mọ ọyàn ní John chapter 12 verse 27 Jésù ń gbàdúrà ó ń bẹ Ọlọ́run wípé kí Ọlọ́run ọba kó gbà mí kúrò nínú wákàtí yìí wá ṣọ́ mi kúrò nínú wákàtí yìí má jẹ́ n kú ẹni tá a pè lọ́lọ́run ní Mark chapter 11 verse 12 pastor ṣéun ti gbàgbé ni wípé Jésù ò mọ àsìkò tí igi ọ̀pọ̀tọ́ máa ń so ó dé ibi igi ọ̀pọ̀tọ́ kò bá ìso inú bí Jésù ó sì ṣépè fún igi ọ̀pọ̀tọ́ Mark 11 verse 12 ló wà tó dé bíbélì gan sọ àsìkò tí ọ̀pọ̀tọ́ máa ń so kọ́ ni eléyìí so Jésù ò ní ìmọ̀ àkọ́kọ́ ẹni tá a pè lọ́lọ́run Matthew chapter 24 verse 36 Jésù jẹ́ ká mọ̀ wípé ní ti wákàtí ìkẹyìn kò sẹ́ni tí ó mọ̀ kì í ṣe ti àwọn áńgẹ́lì ò mọ̀ àti èmi Jésù gan ò mọ̀ àyàfi Ọlọ́run nìkan ẹ sì pè lọ́lọ́run báwo ni Jésù tó jẹ́ Ọlọ́run ṣe ní mọ̀gbà tí ó plan pé kí ayé máa parẹ́. This is contained in Matthew chapter 24 verse 36. Jésù he never knew the last hour of the last hour. Luke chapter 8 verse 45 ẹ pé Jésù lọ́lọ́run Jésù ò dẹ̀ mẹ́ni tó fọwọ́ tọ́ ẹ lọ kábẹ̀
Jésù ṣe ń béèrè ní pé ta ló fọwọ́ tọ́ mi. Matthew chapter 20 verse 20, Jésù tẹ́ ẹ pè ní Ọlọ́run, ó ń sọ wípé òun ò ní agbára láti fìyàn sí paradíṣe, òun ò ní agbára fún ẹnìkan ní ìjọba ọ̀run pé kẹ́nìkan jókòó ní apá ọ̀tún tàbí kẹ́nìkan jókòó ní apá àlàáfíà. Ẹni tẹ́ ẹ pè lọ́lọ́run ó wà powerless láti ṣe yẹn. Luke chapter 24 verse 36, ó wà powerless láti ṣe yẹn. John chapter 19 verse 28, ẹ máa kà ń bẹ́ẹ̀ tí Jésù ti ń pariwo pé òǹgbẹ́ ń gbẹ mí o, òǹgbẹ́ ń gbẹ mí o. Ẹni tẹ́ ẹ pè lọ́lọ́run ó ṣe lè máa sọ pé òǹgbẹ́ ń gbẹ òun. Ní Luke chapter 24 verse 36, Bíbélì jẹ́ ká mọ̀ pé bí máa ń pa Jésù. Luke chapter 24 verse 36, ó ní ǹjẹ́ ẹ̀yin ní ohunkóhun tí mo lè jẹun, bí tó ń confirm pé Jésù ó ṣe kí ni, ó jẹun. Ṣé Ọlọ́run máa ń jẹun? Àyà Quran ni, ó ní I am Allah, he feeds all but is unfed. Ọlọ́run ni ọba tí fún ni, ọba tí bọ́ ni, tí bàbá ẹnìkan ò lè bọ́. Ní John chapter 11 verse 54, ó wà bẹ́ẹ̀ tí pé Jésù ń sáré káàkiri torí pé wọ́n ń wọ́ ọ̀nà láti pa. Kódà ó ń ṣe wáàsí ni pé ǹjẹ́ ẹ̀yin gba Ábúráhámù gbọ́? Tí ó bá jẹ́ pé ẹ̀yin gba Ábúráhámù gbọ́, èé ṣe tí ẹ̀yin ń wọ́ ọ̀nà láti pa mí, torí pé Ábúráhámù tẹ́lẹ̀ gbàgbọ́ kì í ṣe apààyàn. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, irọ́ ò ti fojú hàn sí òdodo. Gbogbo ọ́díò sì yìí irọ́ pátá ni pásítọ̀ ṣe ń pa o. Nínú àwọn ọ́díò ló ti ń jẹ́ ká mọ̀ wípé Jésù ni ẹni tó tóbi jùlọ, tí ó sì sí nǹkan kan tó tóbi ju Jésù lọ mọ́. Ẹ dákun ẹ wo àbòsí, mo wá ń béèrè wípé ta ló tóbi jù nínú Jésù àti màmá ẹ̀? Ṣebí Màríà ló bí Jésù? Báwo ni Màríà tó bí Jésù yẹn, Jésù ó ṣe tún wá ṣàgbà ẹni tí ó bí? Pásítọ̀ ṣé wọn ò mọ Bíbélì ni? Torí wípé mo quote John chapter 14 verse 28, Jésù gangan ti sọ̀rọ̀, ó ní for the Father is greater than I. Bàbá mi tóbi jù mí lọ. Pásítọ̀ ṣé wọn ò lè ráyè unravel verse yìí, kò lè ráyè solve problem yìí, torí pé Jésù ti clarify pé the Father is greater than I. Ọlọ́run ọba tóbi jù mí lọ. John chapter 17 verse 3, Jésù ní this is eternal life. Ìyè àìnípẹ̀kun nìyí, kí wọn kí ó lè mọ̀ ìwọ nìkan ni Ọlọ́run òtítọ́ àti èmi Jésù ẹni tí ìwọ rán. John chapter 17 verse 3, àti èmi Jésù ẹni tí ìwọ rán. Ẹ dákun, Jésù igangan ló tún wá sọ ní John chapter 13 verse 16 wípé ẹni tí a rán ò lè tóbi ju ẹni tí ó rán ni lọ, kábíyèsí Ọlọ́run. So pásítọ̀ ṣé wọn ò mọ eléyìí? John 13 verse 16, Jésù ló sọ ẹni tí a rán kò lè tóbi ju ẹni tí ó rán mi lọ. Báwo ni pásítọ̀ ṣe lè wá sọ wípé Jésù ni ẹni tí ó tóbi ju gbogbo nǹkan lọ, tí ó sì sí nǹkan kan mìíràn tó tóbi lẹ́yìn ẹ̀ mọ́? Nínú àwọn orin tí pásítọ̀ Ṣeun tó hun, ó ní ibi tó ti sọ pé Ànábì Ìsá huwa Rabbul Alamin, Lord of the worlds, Olúwa gbogbo ayé. Pásítọ̀ Ṣeun kọ̀ nínú conversation mi pẹ̀lú ẹ̀, kò mú bí tí Jésù ti jẹ́ Lord of the worlds wá, yálà nínú àlùkùránì ni tàbí nínú Bíbélì. Kò sí. Gbogbo quotation tí pásítọ̀ ṣe ń wá mú wá níbi tá a ti ń ṣe conversation yìí, kò sí kankan tó bá wọn orin tí wọ́n hun. Èèyàn ń sọ lárúbáwá, èèyàn ń hun orin lárúbáwá, ò sọ pé ó wà lójú ọ̀nà. Ṣẹ́ni tí ń ka lárúbáwá náà lẹ́ ń gbọ́ tí ń sọ pé Jésù ni Ọlọ́run, Ọlọ́run ni Jésù, kò sí nǹkan tó tóbi ju Ọlọ́run lọ, kò sí nǹkan tó tóbi ju Jésù lọ mọ́. You can see the problem. Tí Jésù dẹ̀ ń sọ ní John chapter 14 verse 28 pé bàbá mi tóbi jù mí lọ. Bàbá mi tóbi jù mí lọ. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, mi ò nídìí láti sọ̀rọ̀ tó pọ̀ jù. Ọlọ́run ọba mọ́ ṣì wá lọ́nà. Ẹ wo ohun tí mo wá fi parí ẹ̀. Pásítọ̀ Ṣeun jẹ́ ká mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tí òun bá ń sọ kò lè yé wa, torí wípé ẹni tó bá máa yé ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ti jẹ́wọ́ pé Jésù ni Olúwa àti Olùgbàlà. Kò dẹ̀ sílẹ̀ nínú Bíbélì. Nígbà tí mo wá sọ pé ó dáa, ẹ bá mi ṣe nǹkan kan, ẹ bá mi ṣí nínú Bíbélì, ẹ jẹ́ ká rí wípé tí a bá ti gbà wípé Jésù ni Olúwa àti Olùgbàlà, gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yóò mọ̀ nítumọ̀ sí wa. Pásítọ̀ Ṣeun lọ ka Luke chapter 9 verse 23. Kí ló wà níbi Luke chapter 9 verse 23? Níbẹ̀ náà ni Jésù ti sọ wípé ìwọ tó bá fẹ́ jọmọ lẹ́yìn mi, gbé àgbélébùú ẹ̀kọ́ tẹ̀lé mi lẹ́yìn. Ṣé wọ́n dákọ̀ Savior ńbẹ̀? Ṣé wọ́n dákọ̀ Lord ńbẹ̀? I have been challenging all the pastors in this world. Ẹ sọ fún mi that model compound statement where Jesus Christ said, accept me as your Lord and personal Saviour. Kò sínú Bíbélì. Gbogbo nǹkan máa mú wá, wọ́n mú bì kan wá tí Peter ti pariwo, my God. Ṣé bí ó wà nínú Bíbélì ní Mark chapter 15 verse 34 tí Jésù sọ wípé Eloi Eloi lama sabachthani, Ọlọ́run mi, èé ṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Ọlọ́run mi, èé ṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Bí Jésù bá jẹ́ Ọlọ́run, Ọlọ́run ló tún kọ Ọlọ́run kalẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, Ọlọ́run ní ṣì wá lọ́nà, Ọlọ́run ní da ọpọlọ wa rú. Kò sí ẹ̀rí kankan tí pásítọ̀ ṣe ń lè mú wá o. Gbogbo tí pásítọ̀ ṣe ń lè mú wá ìpìlẹ̀ ti wọ̀.
The Bible says whoever dishonest in something small will also dishonest in something big. Kí ni tẹ́ ẹ fẹ́ gbọ́ lẹ́nu ẹni tó pe Jésù lọ́lọ́run? Kí ni tẹ́ ẹ fẹ́ gbọ́ lẹ́nu ẹni tó sọ wípé Jésù gan tún ju ìyá ẹ̀ lọ, ó dé ṣáájú màmá tó bí nínú? Kí ni tẹ́ ẹ fẹ́ gbọ́ lẹ́nu ẹni tí ó mẹ́nu àbùkù kan gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tó fi dórí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Ẹ má jẹ́ kí pásítọ̀ Ṣeun ó tàn yín, ajẹgbodò ń wẹ́ ní kúnra ni. Kò sí ọ̀nà nínú tí pásítọ̀ Ṣeun gbé lọ́wọ́. Ìgbàlà kan ò síbì kan àyàfi nínú Islam. Inna dina indallah al-Islam. Wa ma yabtaghi ghayra al-Islam dina falan yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin. Ọlọ́run bá lékè ọlá ní ẹnikẹ́ni tó bá tún mú ẹ̀sìn míì wá yàtọ̀ sí Islam, àní ìgbà ní ọwọ́ ẹ̀ tó bá dijọ́ gbèǹde àlìkíámọ̀, irúfẹ́ níbẹ̀ yóò wà nú àwọn ẹni òfò ni. Kò sí ọ̀nà míì tá a fi bá ojú rí Ọlọ́run pàdé àyàfi ká ṣe Islam. Gbogbo ẹnu ni mo fi sọ. Ànábì wa Isa alayhi salatu wa salam, Islam ni Jésù mú wá. Jésù ń sọ ní John chapter 6 verse 38. Ó ní, I don't come from heaven to do the will of myself, rather I have come to do the will of God. Jésù ló sọ bẹ́ẹ̀. Mi ò sọ̀kalẹ̀ wá láti wá ṣe ìfẹ́ tèmi ti kálára mi bí kò ṣe kí n wá ṣe ìfẹ́ tọlọ́run. Bẹ́ẹ̀ ni nínú Bíbélì, Jésù ń jẹ́ ká mọ̀ wípé ọ̀kan ṣoṣo ni Ọlọ́run. Jésù ń jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run ọba ò ní orogún. Bẹ́ẹ̀ nínú Bíbélì Jésù establish ó jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run ọba rán òun ní John chapter 17 verse 3, that they may know you, the only true God, and Jesus Christ whom you have sent. Ẹni tí ń pariwo pé wọ́n rán mi ní báwo ló ṣe fẹ́ jẹ́ Ọlọ́run? Ẹni tí ń pariwo pé mo wá láti ọ̀dọ̀ Ọlọ́run, mo wá ṣe iṣẹ́ tí Ọlọ́run bá rán mi, báwo ló ṣe fẹ́ jẹ́ Ọlọ́run? Nínú Bíbélì ọ̀pọ̀lọpọ̀ àyè ni Jésù ti establish ló jẹ́ ká mọ̀ pé bí mo ṣe wáyé wọn ò lágbára láti dá nǹkan kan ṣe. John chapter 5 verse 30 ó ní pẹ̀lú agbára mi ò lè dá nǹkan kan ṣe. Jésù ń lọ from one place to another, ó ń bi Ọlọ́run. Matthew chapter 26 verse 36 to 39 Bíbélì jẹ́ ká mọ̀ pé Jésù lọ síwájú díẹ̀, ó dojúbolẹ̀, ó ń gbàdúrà. Ṣọ́lọ́ máa ń gbàdúrà sí Ọlọ́run. Nínú Bíbélì ọ̀pọ̀lọpọ̀ àyè ni Jésù ó ti sọ tó ní I cast out demons by the fingers of God, by the power of God. Kò lè dá nǹkan kan ṣe. Bíbélì jẹ́ ká mọ̀ wípé Jésù lọ sí orí òkè, ó sì fi gbogbo òru náà gbàdúrà sí Ọlọ́run. Luke chapter 6 verse 12 ṣóun wá ó lè jẹ́ Ọlọ́run. Ọlọ́run ọba mọ́ ṣì wá lọ́nà. Mo dá dúró báyìí. Gbogbo àyè ni Jésù ti ń pè rẹ̀ ní Son of Man. He never called himself. Jésù ò pe ara ẹ̀ lọ́lọ́run rí. Àwọn tá ń pè lọ́mọ Ọlọ́run ní Luke chapter 22 from verse 67 to 71, Jésù gan sọ fún wọn wípé ẹ̀yin lẹ́ ń sọ pé èmi ni ọmọ Ọlọ́run. Ó sì sọ níbẹ̀ yẹn pé ó ní èmi Jésù ọmọ ènìyàn. More than 80 places in the Bible ló ti ń pè rẹ̀ ní ọmọ ènìyàn. Let any Christian, any bishop, any pastor, Christian cleric kó wá takò mí lórí eléyìí pé Jésù kò pè rẹ̀. More than 80 places ló ti ń pè rẹ̀ ní Son of Man. Son of Man. Ẹ̀yin lẹ́ ń pè lọ́lọ́run. Ẹ̀yin lẹ́ ń pè lọ́mọ Ọlọ́run. Ìwà la fẹ́ gbàgbọ́. Ṣọ́mọ Ọlọ́run ni àbọ̀ Ọlọ́run? Ṣọ́lọ ni àbọ̀mọ Ọlọ́run? Ọlọ́mọ ṣì wà lọ́nà. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ dúró ti Islam, ẹ dúró ti Ọlọ́run. Ẹ má jẹ́ kí mímì kan mì. Kò sí ọ̀nà míì àyàfi Islam. Gbogbo ohun tí pásítọ̀ Ṣeun àtàwọn èèyàn rẹ̀ pátá àti gbogbo irúfẹ́ pásítọ̀ Ṣeun tí wọ́n máa dìde, tí wọ́n máa condemn Islam, kódà kí wọ́n máa fi lárúbáwá báyìí, kí wọ́n máa fi lárúbáwá fọn fèrè. Kókó òpè wọ́n fi ń kọrin, ká máa fi fọn fèrè. Irọ́ ló wà ń díẹ̀. Èdè ni èdè lárúbáwá. Àwọn Arab Christian náà wà tọ́lọ́run ò fọ̀nà mọ̀. Ìyẹn ò tọ́ka sí wípé Christianity lọ́nà. Ìyẹn ò tọ́ka sí pé Islam kọ́ lọ́nà. Ọlọ́run ti parí ọ̀rọ̀ wọn nínú Al-Qur'an. Ọlọ́run lọ́ba tí fi ẹ̀dá mọ̀nà. Ọlọ́run ni ẹ wá o, ire ànábì. Má ṣe wàhálà jìnnà. Man kana li nafsin an tu'mina illa bi'idhnillah. Ẹ̀dá kan ò ní mọ̀nà àyàfi pẹ̀lú àṣẹ èmi Ọlọ́run. Èmi Ọlọ́run lọ́ba tí fi ẹ̀dá mọ̀nà. Èmi Ọlọ́run ni ọba tí ń tọ́ ẹ̀dá sọ́nà. Ẹni tẹ́mi Ọlọ́run ò bá fọ̀nà mọ̀ kò lè mọ̀nà. So àwa mùsùlùmí káwa máa dúpẹ́ fọ́lọ́run pọ́lọ́run fi wá sójú ọ̀nà tààrà. Àdúrà náà ni pé Ọlọ́run má ṣẹ́ wa kúrò lójú ọ̀nà tó ti fi mọ̀ wá yìí. Torí pé Ọlọ́run fún wa ní wọ́nì. Ó ní ẹ wo ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Innaka lamina al-mursalina ala siratin mustaqim. Ọlọ́run ní rí ànábì, surely you are indeed one of the messengers on a straight path. Ẹ̀yin mùsùlùmí, ẹ yá tẹ̀lé ànábì, follow him that you may be rightly guided. Ẹ má ṣe nǹkan míì tó yàtọ̀ sí ojú ọ̀nà èmi Ọlọ́run. Gbogbo àwọn ànábì Ọlọ́run, Islam yìí ni wọ́n mú wá. Àti Mósè, àti Abrahamu, àti John the Baptist, all the prophets, including Jesus Christ. Ẹ wá lọ wò nínú Bíbélì, Matthew chapter 7 verse 21. Wọ́n ní ọjọ́ náà lọ́hùn, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó wí fún mi wípé Olúwa, àwa kò àti sọ àsọtẹ́lẹ̀ ní orúkọ rẹ̀. Jésù ó máa jẹ́ ká mọ̀ wípé kì í ṣe gbogbo ẹni tí ń pè mí ní Olúwa Olúwa ni ó wọ ìjọba ọ̀run, bí kò sí ẹni tí ń ṣe ìfẹ́ ti bàbá mi. That is God. Metaphorically, Baba, that is God.
For my father is greater than I. Baba mi tóbi jù mí lọ. Pastor Seun, I have challenged you for a public debate, but you refused. Mi ò ní sọ̀rọ̀ public debate yẹn mọ́. Inshallah, a wà fi ẹlẹ̀ fún Ọlọ́run. Pastor Seun, my advice for you is go back. Go back, study Al-Quran with unprejudiced mind. Don't be biased. Don't be synoptic. Pastor Seun, ẹ lọ gba research dáadáa. Ẹ mọ̀ wípé Islam is the only way to salvation. Islam is the only way to eternal peace. Islam is the only way to the kingdom of God. No Islam, no paradise. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Academy of Islamic Propagation. Akadib. Assalamu alaikum. Shall I tell you something which, if done, will increase your wealth in manifolds and hand you special abode in paradise? Cultivate the habit of spending in the cause of Islam. The likeness of those who spend their wealth in the way of Allah is as the likeness of a grain of coin. It grows 7 hairs, and each hair has 100 grains. Allah gives manifold increase to whom He wills. Allah is all sufficient for His creatures' needs, all knower. Beloved in Islam, whoever has the means and wishes to be part of the monthly donation scheme towards the proposed academic university project should kindly inform me. 080-337-88439. Glory be to Allah. Over 300 pious Muslims all over the world have thus far volunteered to be part of this divine scheme. By Allah's grace, the number keeps increasing on a daily basis. Dear brothers and sisters in Islam, if you are therefore ready for this monthly Fi Sabilillah, just inform us through this WhatsApp number, or you may send us your full name and the country you are residing. Then you will be added to the university support group within 24 hours. No amount is too small. May Allah make this